nle o eyin eyan mi e gbo se itose mu be ni a npe ni urine therapeutic latenu ojogbon doctor Dinesh Dosh lati le Mumbai so bi pe o da da lati mo mu at lati mo fun yin se ka mo fi fo irun wa ekunre re o gbo da da on deri ti won mo ye ati be se gbodo fi si eti se oyin si inu re ke mo fi fo irun tori dandruff lagba lowo olohun a koni si se o e gbe kunre re da da ni ti sojo waju yo da fun oruko Jesu Christi oluwa wa amen.